Mo kí gbogbo wa káàbọ̀ sí web development tutorial series pẹ̀lú Yoruba language. Ẹ lè pè mí ní Prof. Orúkọ YouTube channel tí a fi máa ṣe àwọn tutorial yìí ni Yoruba Programmer. Ìdí tí mo ṣe gbé tutorial series yìí kalẹ̀ ni wípé mo notice pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n nífẹ̀ẹ́ láti kọ́ programming, ṣùgbọ́n computer programming yẹn ó máa le fún wọn. Àti wípé tẹ́ bá wo online, English ni tutorial tó pọ̀, so ó máa ń difficult fún àwọn èèyàn láti understand àwọn concept míì tó le koko. Torí ẹ̀ mo ṣe rò pé tí n bá lè ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn pẹ̀lú mother tongue wọn, ó máa easier fún wọn láti understand. The first tutorial tá máa kọ́ nínú series yìí ni HTML5. Lẹ́yìn HTML5, a máa kọ́ CSS àti JavaScript àti PHP. HTML5 yìí kò really ń ṣe programming language, markup language lásán ni. So ìtumọ̀ ẹ̀ náà ni hypertext markup language. So HTML5 la máa kọ́, àní wo àwọn HTML4 àti other versions of HTML bíi XHTML. Lẹ́yìn tá bá parí eléyìí la máa ṣe wá ṣe CSS. Nínú HTML5 yìí tá bá ti ń kọ, ó máa wà boring a little bit torí a ní ṣe anything design àbí àwọn nǹkan tó máa ń jẹ́ kí web page kó look fine. Tá bá ti dé CSS la ṣẹ̀ṣẹ̀ máa kọ́ gbogbo yẹn. Tutorial yìí mo ṣe ní odidi, so ó lè lọ fún bí 1 hour àbí kó jù bẹ́ẹ̀ lọ díẹ̀. Reason ni wípé mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n farabalẹ̀, kí wọ́n jókòó, kí wọ́n gbọ́, kí wọ́n dẹ̀ máa code pẹ̀lú mi tí n bá ṣe ń tẹ code yẹn, káwọn náà máa code along. Torí pé the best way láti learn programming kò ń ṣe pé kéèyàn kàn wo àwọn tutorial yẹn lásán. Ẹ gbọ́dọ̀ máa code fúnra lára yín so that brain muscles yín ó máa bẹ̀rẹ̀ sí máa pick up àwọn language yẹn. Tutorials yìí dẹ̀ wà fún àwọn absolute beginner, ẹni tí ò bá tiẹ̀ tí fọwọ́ kan programming rí rárá tàbí tí ò tiẹ̀ tí ṣe any web development rí. Ó lè follow along láti bẹ̀rẹ̀ sí kọ́ programming through series yìí láti bẹ̀rẹ̀ pẹ̀lú HTML5. Tẹ́ bá ní interest nínú àwọn tutorials mi, pé ẹ try láti subscribe sí channel yìí, kò lè ná yín ní 50 kobo. Tó bá dẹ̀ ní àwọn nǹkan míì tẹ́ máa like láti pé kí n ṣe ní Yoruba language, tàbí àwọn nǹkan míì tẹ́ like, àbí àwọn nǹkan míì wà tí ò clear, àbí ẹ fẹ́ make àwọn corrections kan, bóyá mo ṣe àwọn mistake nínú àwọn video yẹn, kẹ́ kọ comment so that anytime tí bá ti ráyè máa reply, máa dẹ̀ make corrections. Àwọn requirements kan wà tá máa need fún HTML5 coding tutorial wa. First of all, a máa need the browser. Oríṣiríṣi browser ló wà tá lè lò. A lè lo Google Chrome, a lè lo Mozilla Firefox, a lè lo Safari tó bá jẹ́ MacBook là ń lò, a lè lo Microsoft Edge, ṣùgbọ́n ẹ má lo Internet Explorer torí pé ó ti wà outdated, dẹ̀ ní render àwọn HTML5 codes wa correctly. The second requirement tá máa need ni text editors. Oríṣiríṣi text editors náà ló wà. A lè lo VS Code, a lè lo Sublime Text, a lè lo Notepad, a lè lo brackets. Nínú tutorial yìí, Notepad++ la máa lò fún HTML5 tutorial wa. Láti follow along tutorial yìí properly, I recommend kẹ́ lo Notepad++ bí mi náà ṣe ń lò. Tẹ́ bá fẹ́ download Notepad++, ẹ máa lọ sí Google, ẹ máa tẹ Notepad++. Ẹ máa click first link tẹ́ bá rí. Tó bá ti gbé wa lọ sí download page, ẹ máa click download latest edition yìí. Ní time tí mò ń install ilé version 8.4.4 ní latest edition, ẹ máa click ẹ̀. Tó bá jẹ́ 64 bits computer lẹ́ ń lò, ẹ máa download ilé.
tí kọ̀mpútà yín bá jẹ́ 32 bits ẹ máa kílíkì installer yìí. Báwo lẹ ṣe máa mọ̀ bóyá 64 bits ní kọ̀mpútà yín àbí 32 bits? Ẹ lọ síbi search nísàlẹ̀, ẹ tẹ sysinfo, then ẹ máa lọ kílíkì system information yìí. Ó máa gbé irú kọ̀mpútà tẹ́ ń lò wá. Kọ̀mpútà tèmi x64 mo ń lò, ó ṣe kọ x64 based PC. Tó bá jẹ́ 32 bits ní kọ̀mpútà yín, ó máa kọ bí x86 síbí báyìí. Èyíkéyìí tí kọ̀mpútà yín bá jẹ́, ẹ máa kílíkì download, ó máa bọ́ sórí kọ̀mpútà yín immediately. Then ẹ máa double click insàlẹ̀, ẹ máa kílíkì next títí tá fi download tán. Èmi ti download ẹ̀ already, so mi ní wulẹ̀ tuntun download mọ́. Tẹ́ bá ti download ẹ̀ tán, bó ṣe máa gbé wá lélẹ̀. This is Notepad++. Ẹni tí kò bá dẹ̀ sí níbi tó ti lè download Notepad++, ẹ lè lo Notepad náà láti follow tutorial yìí. Notepad++ kàn bẹ́tà nítorí ó máa colorize àwọn codes yìí. Lẹ́yìn tá ti download àwọn requirements tá need láti kọ HTML5 wa, nǹkan tá máa kọ́kọ́ wò ní báwo la ṣe máa ń save HTML5. Tẹ́ bá fẹ́ kọ́kọ́ save file yìí so that browser yín máa mọ̀ pé HTML5 lẹ fẹ́ open. For example, tí bá kọ this is my file. Ẹ jẹ́ kí n zoom notepad mi kẹ́ lè máa rí dáadáa. Tẹ́ bá fẹ́ zoom notepad yín náà, ẹ máa tẹ control, ẹ máa move mouse yín sókè. Mouse yín ẹ máa roll ẹ̀ sókè so that ó máa wà zoomed. Tàbí kẹ́ lọ sí view, zoom, ẹ máa tẹ zoom out, zoom in yìí láti fi jẹ́ kó wà zoomed dáadáa. So ẹ lè lo Ctrl S láti fi save file yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ lo Ctrl S, ẹ máa lọ sí ibi file, ẹ máa kọ save or save as. Ẹ bá ti click ẹ bẹ́ẹ̀, ẹ máa save ẹ̀ sí ibi tí ẹ bá fẹ́ save HTML file yín. Orí desktop wa la máa save ẹ̀ sí. Ẹ máa kọ orúkọ file yẹn. Ẹ jẹ́ ká save ẹ̀ pẹ̀lú lesson 1. Take note nǹkankan. Ẹ gbọ́dọ̀ save ẹ̀ pẹ̀lú .html. Ìgbà míì wà téèyàn máa kọ nǹkan htm lásán, òun náà máa open, but HTML ní standard tó wà well recognized. So kẹ́ máa save ẹ̀ pẹ̀lú .html. Òun ló máa fi jẹ́ kí browser yín mọ̀ wípé HTML5 lẹ fẹ́ save. So ẹ máa lọ sí ibi save as type yìí. Ẹ máa lọ sí ibi tó ti kọ all types. Ẹ bá ti click all types yìí, ẹ máa kọ save. So browser yín máa recognize pé HTML5 ni ẹ save. Ẹ bá fẹ́ open ẹ̀, ẹ máa lọ sí orí file yín. Ṣé rí pé lesson 1 tá save yìí, ẹ máa wá click ẹ̀, lè right click kẹ́ lọ sí Google Chrome, okay, double click ẹ̀ náà. Ṣé ti rí pé ó ti gbé jáde? This is my file. A máa pe àwọn nǹkan kan ní tags. Ṣé rí àwọn tags yìí, àwọn gangan ní building block tá máa fi create HTML. Tag tá máa ń kọ́kọ́ wò ní doc type. Báwo la ṣe máa ń kọ tag? Ẹ máa kọ́kọ́ kọ angle bracket méjì, ìyẹn less than àti greater than. Gbogbo nǹkan tẹ́ bá kọ sí àárín ẹ̀ báyìí, òun ló máa ń pè ní tags. First one tá máa kọ́kọ́ wò tí HTML5 máa ní doc type. Ẹ máa kọ́kọ́ tẹ exclamation mark, shift àti 1 ló fi ń kọ ní. Ẹ máa kọ doc type pẹ̀lú capital letters. Then pẹ̀lú small letter ẹ máa kọ HTML. Ẹ jẹ́ ká save. So browser wa a recognize pé HTML5 la fẹ́ bẹ̀rẹ̀ sí kọ yìí. Next, máa kọ another tag, angle bracket, máa kọ HTML. Wọ́n máa pe eléyìí ní opening tag. Closing tag báwo la ṣe ń kọ? Ẹ máa kọ angle bracket àti forward slash. Tag tẹ́ wá kọ sí inú bíbá yìí náà, ẹ máa repeat ẹ̀. Ẹ máa kọ HTML. Ẹ máa close ẹ̀ pẹ̀lú greater than sign. So
nǹkan tí wọ́n máa ń pè ní element lélẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá kọ sáàrin ẹ̀ báyìí òun ni element. Opening and closing tag HTML yìí, òun inú ẹ̀ gangan lèèyàn máa wá kọ gbogbo HTML elements wá sí. Number one thing tá máa wò lẹ́yìn HTML tag yìí, a máa wo head tag. Ṣé mọ̀ pé téèyàn náà bá dúró, a ní head, a dẹ̀ ní body, a ní orí. Ní inú orí yẹn oríṣiríṣi nǹkan ló wà ńbẹ̀. Ojú wà ńbẹ̀, imú wà ńbẹ̀, ẹnu wà ńbẹ̀. So tá bá ti kọ head tag yìí, a máa kọ opening and closing tag fún òun náà. Láàrin ẹ̀ báyìí oríṣiríṣi nǹkan ni ó máa ń contain. So a máa ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan tí ó máa ń contain. Body tag náà rèé, a máa kọ body náà, a máa close òun náà. So gbogbo nǹkan tá bá lọ kọ síbẹ̀ ló máa lọ sínú body. Ẹ jẹ́ kí n wá ṣe example kan fún yín. This is the body. Tẹ́ bá save file yín, ká lọ wò, ká refresh, ẹ rí pé nǹkan tá kọ sí ibà ó ti kọ this is the body síbẹ̀. So tá bá padà sínú ìta tí ń code HTML wa, nínú head yìí àwọn information kan wà tá máa ń kọ síbẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi nǹkan hàn yín ní browser. Ṣé ẹ rí bíbà yìí? Ẹ rí pé lesson 1 ló kọ sí ibi báyìí. Gbogbo nǹkan tó bá wà ní bíbà yìí ó máa ń sábà jẹ́ information nínú head tag yẹn. Tẹ́ bá fẹ́ fún ibi báyìí ní special title, wọ́n máa ń pe tag kan ní title tag. Opening and closing tag. Gbogbo nǹkan tẹ́ bá kọ sáàrin ló máa lọ sínú title yẹn. Ẹ jẹ́ ká kọ HTML5 in Yoruba. Ctrl S. Ẹ já refresh. Ṣé ti rí pé title yẹn ti change sí HTML5 in Yoruba? So nǹkan tó máa ń wà nínú head tag nìyẹn. Àwọn formation míì tún wà tó máa ń lọ sínú head tag. A máa wo àwọn yẹn later. Now nínú body yìí, ibẹ̀ gangan ni gbogbo nǹkan tá bá kọ, tá bá fẹ́ kó wà láàrin browser bíbà yìí, nínú gbogbo àárín, nínú ibi body yìí la máa ń kọ sí. First tag tá máa kọ́kọ́ wò ní headings. Heading tag yẹn bí ìgbà tí èèyàn bá fẹ́ kọ title, tẹ́ bá fẹ́ kọ letter, ẹ máa kọ́kọ́ kọ title sí formal letter yẹn. So title yẹn ó máa wà in bold. Nǹkan tí mò ń sọ ayé wa nísìn. Tag tí a máa fi ń kọ head tag ó pín sí ọ̀nà mẹ́fà. A ní H1. Máa kọ, ẹ máa close ẹ̀. Then ó lọ sí ọ̀nà mẹ́fà bẹ́ẹ̀. This is H1 tag. Ìyá kọ Ctrl S. Ṣé rí pé òun ó bold dáadáa ju ìta kọ́kọ́ kọ yẹn lọ. Mẹ́fà ẹ̀ ló wà. Jẹ́ ká kọ mẹ́fẹ̀ẹ̀fà. Tá bá save ẹ̀, tá wá lọ check ẹ̀ nínú browser wa, ẹ ti rí pé àwọn boldness yẹn ó lọ sequentially. Usually first H1, H2 àti H3 yìí la máa sábà máa nídìí jù. Ẹ máa really nídìí gbogbo àwọn ilé, ṣùgbọ́n ó wà ńbẹ̀ fún yín láti lò anytime tẹ́ bá need ẹ̀. The next tag tá máa wò ní paragraph tag. Báwo la yẹn kọ paragraph tag? Ẹ máa kọ angle bracket normally. Ẹ máa kọ P. P yẹn ti sọ fún browser yẹn pé paragraph tag la fẹ́ kọ nísìn. Òun náà ní opening and closing tag. Gbogbo nǹkan tá bá kọ sáàrin ẹ̀ báyìí ló máa hàn nínú paragraph yẹn. Ẹ ti rí pé ó ti kọ this is a paragraph. Website kan wà tá máa fi ń represent dummy text. A máa ń pè ní lorem ipsum. Ẹ bá ti lọ sí Google, ẹ kọ type lorem ipsum. Lorem ipsum yìí a máa fi ń represent dummy text. Ẹ kàn máa wá sí bíbá yà, a máa copy ilé. Ẹ jẹ́ ká kọ sínú new paragraph. Ṣé ti rí bó ṣe appear?
browser wa. Ẹ jẹ́ kí a copy eléyìí ká tún kọ sókè níbí báyìí. Ẹ tún lè rí bí ó ṣe máa rí. Ẹ ti rí bí ó ṣe wà. Bí a ṣe máa ń kọ paragraph nínú HTML5 ni. The next tag tá fẹ́ wò sí ni a tag. Kí la máa fi a tag yẹn ṣe? Tẹ́ bá fẹ́ lọ sí link, tẹ́ fẹ́ create hyperlink sórí website kan, nǹkan tá máa ń fi a tag yẹn ṣe nìyẹn. For example, sin tẹ́ bá fẹ́ kọ go to facebook.com. A fẹ́ kí Facebook yìí kó jẹ́ bí link. Inú ẹ̀ báyìí a máa kọ a tag sí. A máa wrap ẹ̀ pẹ̀lú a tag. Ẹ máa notice nǹkan kan pé tá bá lọ sí website wa àti rí kẹ́ni tí ń ṣẹlẹ̀. A máa wá pè nǹkan ní attributes. Àwọn attributes yẹn a máa fi modify behavior tag wa. Tá bá fẹ́ kí tag wa tún ṣe extra nǹkan kan, a máa lo attributes yẹn láti fi add mọ́ behavior tag yẹn. First attribute tá máa wò ní href attribute. Href yìí ó mean pé hyperlink reference. Ẹ máa kọ equals to then double quotation mark. Ẹ máa kọ website tẹ́ fẹ́ kí link yẹn kó lead yín sí gangan. Tẹ́ bá ti wá fẹ́ tẹ website yẹn, ẹ máa kọ́kọ́ tẹ http:// then / méjì, then ẹ máa tẹ orúkọ website yẹn. Tá bá save ẹ̀, tá lọ wo website wa. Ẹ ti rí pé ó ti underline ẹ̀, ó dẹ̀ ti highlight ẹ̀ pé ó wà clickable. Tẹ́ bá click ẹ̀ báyìí, ó máa gbé wa lọ sí facebook.com gangan. Ṣé ti rí pé ó ti lọ bẹ̀? Bá ṣe máa ń create link nìyẹn. Nǹkan tí mo wá fẹ́ ká pay attention sí ni wípé nǹkan tá kọ sí inú bíbà yìí gangan ni website tí a fẹ́ kí link yẹn lọ. Tá bá kọ google.com sí bíbà yìí, though facebook.com la kọ sáàrin yìí. Tá bá save ẹ̀, tẹ́ bá lọ wo link wa, ẹ ti rí pé google.com ló lọ. Ó mean pé nǹkan tó wà ní inú bíbà yìí gangan ni website tá ń lọ. Anything la lè kọ sí bíbà yìí. Nǹkan tá fẹ́ kó show nínú website wa, òun ni a máa kọ sí àárín tag yẹn. But níbi href yìí, website tá fẹ́ kó lọ gangan la máa kọ síbẹ̀. Tá bá kọ open the Facebook home page. Ṣé ti rí pé ibi tó wà ní àárín tag yẹn gangan ni ó wà highlighted, ló dẹ̀ wà underlined. So báyìí máa ń kọ links nínú HTML nìyẹn. The next tag tá máa learn ni image tag. Before ká tó bẹ̀rẹ̀ sí kọ any code, ẹ jẹ́ kí a adjust the workspace wa so that everything a lè máa rí everything clearly. Notepad yìí, ẹ lè click ẹ̀ báyìí, kẹ́ mú lọ sí angle báyìí, ó máa bọ́ sí half of the screen. Máa scroll down. Then Google Chrome náà máa ṣe bẹ́ẹ̀ sí, máa mú wálẹ̀ báyìí. So anything tá bá ń code a máa tètè máa rí immediately. So tá bá fẹ́ kọ image tag, òun tiẹ̀ kò kí ń ní closing tag, kan máa fi lẹ́lẹ́yọ̀ kan báyìí. So image tag, báwo la ẹ máa fi add image sórí browser wa? Ó máa ń ní attribute kan. Attribute yẹn wọ́n máa ń pè ní src. Src yẹn òun represent bí source, bí pé source file tí a fẹ́ add sínú browser wa. Syntax tá fi máa ń kọ ní src equals to double quotation mark. Líǹkì fáìlì yẹn lè máa kọ sí àárín double quotation mark yẹn. Ẹ jẹ́ kí a lọ download image kan sórí kọ̀ǹpútà wa so that a máa lè add sí, a máa rí bóyá máa render ní orí page. Ẹ jẹ́ ká download Nigerian flag.
Okay, jẹ́ ká download ele. Save images. So orí desktop ni folder wa wà, so a máa save ẹ̀ sí orí desktop. Now kẹ́ tó lè kọ anything sínú double quotation mark, ẹ gbọ́dọ̀ mọ orúkọ fáìlì yẹn gangan exactly so that ẹ ní kọ wrong thing. So Nigerian flag, wọ́n máa tún wá ń pè nǹkan ní extension. Extension yẹn means pé irú format tí image yẹn jẹ́ gangan. Báwo la ẹ máa ń check extension? Ẹ máa right click lórí image yẹn, ẹ máa lọ sí properties. Properties yẹn ẹ máa rí type of file png. So .png ni extension Nigerian flag yìí. So kọ́ta máa kọ sáàárín image wa ní Nigerian flag.png. So ẹ gbọ́dọ̀ kọ extension yẹn síbẹ̀. Tẹ́ bá ti kọ extension yẹn kò ní ní rí nínú browser. So àìkọ́ yẹn yẹ ká save ká refresh browser wa. Ṣé ti rí pé ó ti render Nigerian flag yẹn? Ẹ jẹ́ ká yọ kúrò ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé ti rí pé kò hàn bẹ́ẹ̀? Bẹ́ bá kọ wrong extension, ẹ rí pé kò show bẹ́ẹ̀. So èèyàn gbọ́dọ̀ get the extension yẹn right kó tó lè render. So another thing tí a tún fẹ́ check ni pé tá bá save file wa, ẹ máa rí pé méjèèjì yìí wọ́n wà nínú the same folder. Orí desktop ni méjèèjì wà. Ìtorí ẹ̀ ni a ṣe lè rí. Ká ní pé wọ́n sínú the same folder, báwo ló yẹ máa ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ open new folder ká save file wa síbẹ̀. A ti kó file wa méjèèjì sínú the same folder báyìí. So ẹ máa rí pé ó ṣì render properly. Tá bá gbé image yẹn sí another folder, báwo la ṣe máa render nínú code wa tó fi máa show nínú browser? Ẹ rí pé tá bá refresh sí a rí image yẹn mọ́. So the way téèyàn fi máa ń get ẹ̀ ni pé tẹ́ bá ti lọ locate ibi tí folder yẹn wà, ṣé ti rí pé this is the folder tí file wa gangan wà, file tá ń code sí. Then tá bá sún sẹ́yìn, tá bá lọ sẹ́yìn díẹ̀, ẹ máa rí pé desktop ni next. That means folder yìí ó wà nínú desktop, then image wa náà wà nínú desktop. So a máa lọ sẹ́yìn lẹ́ẹ̀kan la máa fi bọ́ sínú ibi tí image wa wà. So báwo la ẹ máa get ẹ̀? Nǹkan tá máa ń ṣe ni pé a máa tẹ ./. Yẹn mean pé a go back one folder to the back. So ẹ máa rí pé ó máa render sínú. Ẹ jẹ́ ká save ẹ̀. So ẹ ti rí pé a ti locate image wa. Tó bá tún wá jẹ́ pé kò sí nínú file yẹn, torí ó wà very important kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa locate files yìí. Ká ní wípé kò wá sí nínú desktop tó wà nínú, for example, another folder bíi document, ẹ jẹ́ ká create another folder síbí báyìí. New. Ká gbé file wa lọ sílẹ̀. Ṣé rí pé nísìnyí báyìí kò ní render mọ́ tá bá save ẹ̀ because kò ń ṣe inú desktop ló wà. But ṣé mọ̀ pé tá bá padà sẹ́yìn, a bọ́ sí desktop, then from desktop a bọ́ sí inú new folder. So a máa kọ nínú / yìí, a máa kọ the name of that folder /. Mo rò pé ó máa yé yín bẹ́ẹ̀. Jẹ́ ká try ẹ̀. Ṣé ti rí pé ó ti gbé jáde? So yìí means pé go back one step, then go into the new folder, then you get your file. Bá ṣe máa add source tó bá jẹ́ different folder ní wa. So ẹ jẹ́ ká dá padà sí inú the same folder. Another way tá tún máa ń gbà add image sínú browser ni pé a lè lọ sí web link directly. Example sí, jẹ́ ká wá image kan lórí internet. A máa wo ibi tí link yẹn gangan wà.
direct link sí bicycle yẹn là ń try láti get by. This is the direct link. So tá bá copy direct link yẹn síbí báyìí, ẹ ti rí pé ó render bicycle yẹn because we have the direct link of the bicycle. Tá bá fi, ẹ notice pé tá bá fi https ìbẹ̀rẹ̀ yẹn sí, ẹ rí pé kò render. So it is important kéèyàn fi http or https ló máa fi jẹ́ kí èèyàn lè get image yẹn. So another, ẹ jẹ́ ká dá padà sí Nigerian flag. Another thing tí a máa wò ní another attribute of image tag yìí téèyàn máa add ní alt attribute. Alt, wọ́n máa ń pè eléyìí ní alternative text. Kí ni reason tá a ṣe máa add eléyìí? Ìgbà míì wà tó jẹ́ pé tí èèyàn bá add image, bóyá browser yín slow láti load ni o, bóyá ẹ get image yẹn right ni o, for some reason image yẹn kò ní show nínú browser wa. For example nsìn, ká la ṣe mistake spelling, màá rí i pé image ò ní show, but ẹ notice pé Nigerian flag ó ti show ńbẹ̀. That means àwọn wọ́n máa sábà lo eléyìí fún àwọn tí wọ́n bá jẹ́ afọ́jú, tó jẹ́ pé wọ́n máa lo screen reader. So eléyìí máa sọ fún wọn pé Nigerian flag ló wà nínú image tí wọ́n kọ yẹn. So reason tí ṣe máa add alternative text bẹ́ẹ̀ ni. Another thing tá tún máa wò ní size. Báwo la lè size image tá bá gbé sí orí kìíní? Ẹ jẹ́ kí n kọ́kọ́ expand bíbí browser. Ẹ má worry nípa nǹkan tí mo kọ yìí, mo kàn fẹ́ jẹ́ kí space fi wà kẹ́ fi rí nǹkan tá ń kọ dáadáa ni. So tá bá fẹ́ size image wa, ọ̀nà méjì la máa ń gbà size. A lè lo styles attribute, but àti ìfẹ́ bẹ̀rẹ̀ sí discuss style yìí torí pé a máa discuss at length. Image attribute, image tag yìí ó máa ní attribute tó máa ń pè ní width and height. Let's say 500 px. Save, refresh. Ṣé ti rí pé image wa ti tóbi sí i? Now a lè increase height ẹ̀ náà. Ṣé ti rí pé image yẹn ti tóbi sí i? A lè reduce ẹ̀ náà. Ṣé ti rí pé ó ti kéré dáadáa? So báyìí máa ń resize image wa nìyẹn. The next tag tá a máa wò ni, okay, a máa wá wo bí a ṣe lè lo image as a link. The only thing tá a kàn need láti add ni pé a máa add a tag yẹn mọ́, a máa fi surround image yẹn. So nínú a tag yẹn a máa kọ href wa, then ibo la fẹ́ kó lọ. Let's say google.com. Ibẹ̀ la fẹ́ kí image wa lọ. Save. So flag wa yìí ó ti di clickable link bẹ́ẹ̀. Máa refresh, then máa click ẹ̀. Ẹ ti rí pé lọ sí new browser. Another thing tí mo fẹ́ sáré fi hàn wá ni wípé tí a bá click kíní directly, ṣe rí pé ó máa replace website wa pẹ̀lú google.com. Báwo la ṣe máa open sínú tab mi tá bá fẹ́ kí ó gbé wa kúrò lórí website wa? Attribute kan wà tán pè ní target equals to _blank. Eléyìí máa jẹ́ kó lọ sí
website mi, ó máa open website yẹn lórí tab mi àbí lórí browser mi, kò ní open ẹ̀ directly látinú website wa. So save and refresh. Tá bá ti click ẹ̀ báyìí, ẹ rí pé orí tab mi ló lọ, a ṣe retain website wa. So by máa open link sí new tab nìyẹn. The next tag tá fẹ́ wò ní comment. Báwo la ṣe lè comment àwọn codes wa àti pé kí ni a máa ń fi àwọn comment yẹn ṣe. First of all, syntax tá máa fi ń kọ comment ni a máa kọ less than, then exclamation mark, then double hyphen. Ṣé notice pé nígbà tí a kọ double hyphen yìí, gbogbo bíbá yìí ti di color green. Nínú àwọn text editors mi, ó máa wà grayed out. So ó máa indicate pé comment ni gbogbo nǹkan tí ó follow. So this is opening comments. So by máa close ẹ ni, ẹ máa kọ hyphen hyphen then another greater than sign. Bí èèyàn ṣe máa ń kọ comment nìyẹn. Gbogbo nǹkan tẹ́ bá wá kọ sáàrin ẹ̀ báyìí kò ní show nínú browser. Kò ní show nínú browser yín. That means browser yín ti identify pé comment lásán ni ẹ fẹ́ kọ sínú ibẹ̀ yẹn, ẹ fẹ́ kó show nínú browser. For example, this section. So reason tá ṣe máa ń sábà comment code wa ni wípé ìgbà míì wà tí code yẹn bá ti pọ̀, a máa fẹ́ comment ẹ̀ so that a máa lè explain nǹkan tí code yẹn ṣe gangan. For example, nísìnyí a lè kọ comment sí Ruby báyìí. A máa sọ pé this is how to open a new tab, something like that. Then comment lè run through multiple lines. So as long as tó bá ti wà within the opening and closing tags, èèyàn lè kọ multiple line of comment. Nínú HTML, àwọn programming languages tó kù, àwọn náà ní method tó fi máa ń kọ comment wọn. So èèyàn ṣe máa ń kọ comment ni. So tá bá save ẹ̀, tá refresh browser wa, ẹ rí pé gbogbo nǹkan tá kọ sínú comment yẹn kò hàn bẹ́ẹ̀ rárá. Another tag tá tún máa sáré wò ní HR tag. Wọ́n máa ń pè HR tag yẹn ní horizontal row. So kí ni nǹkan tá máa ń lo HR tag yìí fún? Èèyàn lè fi section code èèyàn sí multiple paragraphs. Èèyàn dẹ̀ lè fi fa just horizontal line. For example, nísìnyí a rí pé kíní ó fa line throughout to sábẹ́ paragraph throughout to width the browser wa. Tá bá fẹ́ kọ, for example, nísìnyí tó bá jẹ́ pa ní multiple paragraphs tá fẹ́ kọ, a lè kọ horizontal row yẹn láti fi show pé a fẹ́ section àwọn paragraphs wa. Ẹ ti rí pé HR yẹn rọra bá section ẹ̀. So one of the things tá máa ń fi HR code yẹn kọ. Èèyàn lè style HR, èèyàn lè style line yìí náà kó wà thicker tàbí kó kéré sí tàbí kó tóbi sí. Àwọn styling mi náà wà tó jẹ́ pé ó máa kọ dotted lines. So but tá bá ti dé styling tàbí CSS, ìgbà yẹn la máa ṣe learning gbogbo nǹkan tí styling wà fún. So lẹ́yìn HR tag yìí, next tag tá máa tún wò ní lists. So báwo la lè kọ list nínú HTML? Oríṣiríṣi list méjì ló wà. Jẹ́ ká comment code wa ká fi mọ̀ pé this section la lè. So oríṣiríṣi ọ̀nà la máa ń gbà kọ list. We have ordered lists àti unordered lists. Àwọn unordered list yìí, syntax tá fi máa ń kọ ni a máa kọ angle bracket then UL, opening and closing wọn. Ìyẹn máa fi jẹ́ kí browser mọ̀ pé
list tí ó wà ordered la fẹ́ kọ. Àwọn list wo ni kò kí ń wà ordered? For example nsìn, bóyá a fẹ́ lọ sí ọjà, a fẹ́ ra vegetables, ẹ mọ̀ pé in any order la lè fi ra. Let's say we have, láàrin ẹ̀ báyìí máa kọ LI. LI yẹn òun ni ó máa hold each of the lists. So let's say a fẹ́ ra apples, deka, so oranges, grapes. So tá bá save ẹ̀, a lọ check ẹ̀, a máa rí pé àwọn list yìí wọ́n wà ordered. So that means in any random order la lè fi kọ àwọn list yìí. Ṣé wá rí pé ó show pé bí bullet points, àwọn bullet points yìí èèyàn lè change ẹ̀, but ẹ jẹ́ ká kọ́kọ́ wo ordered list náà. Báyìí ń kọ ordered list náà ó similar sí unordered list, so òun OL ló máa take yẹn. So a máa close ẹ̀ náà. So anything tá bá ti kọ sí àárín ó máa wà láàrin ordered list. Kí làwọn list tó máa sábà wà in order? Jẹ́ ká ṣe for example days of the week. So ó máa wà nínú LI, opening and closing tag. So let's say the beginning of the week is Sunday, for example. So these are the days of the week. Bá refresh ẹ ti rí pé ó order ní 1 2 3 4 5 6 7. So ìgbà míì wà tó jẹ́ pé ẹ fẹ́ kó show 1 2 3 yìí, báwo la ẹ lè change ẹ̀? Ẹ máa lọ sínú inú tag ordered or unordered list yẹn, ẹ máa kọ type. Type yìí jẹ́ attribute tá máa fi sínú ordered and unordered list. Ẹ máa kọ equals to, then nínú ẹ̀ for example bóyá A la fẹ́ jẹ́ kó jẹ́ ní small letters. So bá refresh ẹ ti rí pé ó ti kọ́ ní ABCD. Tẹ́ bá dẹ̀ fẹ́ kó jẹ́ capital letter náà, ó máa fún wa ní the same result. So ìgbà míì wà téèyàn dẹ̀ lè lo Roman numerals náà. Ṣé ti rí pé ó order dẹ̀ lè lo small case náà. Unordered list náà, òun náà ní àwọn types tó máa ń gbà. For example, a lè kọ circle. So ẹ notice pé àwọn bulleted list yẹn ti change. The default one náà ni disk, òun ni ó wà ń bẹ̀ tẹ́lẹ̀. So then we have square. So ẹ rí pé àwọn bullets yẹn ti change. So oríṣiríṣi ẹ̀ ló wà. Nínú CSS a máa learn bá ṣe lè change àwọn bullet yẹn pẹ̀lú CSS styling. The next tag tá fẹ́ wò báyìí ni table tag. Tẹ́ bá ti lo Microsoft Excel rí tàbí Google Spreadsheet, kan tá ń pè ní table nìyẹn. Ẹ ti rí bí èèyàn ṣe lè arrange data sínú tables bí àwọn Google Spreadsheet, Excel sheet. So HTML ní àwọn tag tá lè fi kọ irú àwọn table bẹ́ẹ̀ tó máa ní data àti àwọn information tá bá fẹ́ kọ sínú table wa. So báwo la ń kọ table tag? A máa kọ opening tag wa just table náà ni, náà dẹ̀ ní closing tag. So gbogbo nǹkan tá bá ti kọ sáàrin table yìí ló máa lọ sínú table wa. Jẹ́ ká kọ́kọ́ section code wa pẹ̀lú HR. So a máa fi table kan. So nínú table yìí a máa ń pè nǹkan ní rows àti column. Kí ni rows? Tẹ́ bá ti lo exercise book secondary school rí àbí ní primary school, ẹ máa rí pé
a máa ń ní àwọn exercise book yẹn máa ń ní straight line báyìí tó jẹ́ pé gbogbo nǹkan tá bá fẹ́ kọ a máa kọ sí àárín bíbà yìí. So gbogbo bíbà yìí là ń pè ní row. This is the first row, this is the second row, this is the third row. So row yìí náà ni a máa ń lò láti fi insert àwọn data nínú tables. For example, báwo la ẹ máa ń kọ row? A máa ń kọ TR, that stands for table row. Náà ni opening and closing tags. A ti ń bọ́ síbi àwọn complicated parts of HTML, so ẹ máa ní láti pay much attention sí ìtànkọ. Nínú table row yìí, a máa tún wá ń pè nǹkan kan ní table data. That means information data tẹ́ fẹ́ kọ sínú table yẹn. Òun náà dàbí àwọn list item tá ti kọ sókè yìí ni. Each table data will represent data kan tẹ́ bá fẹ́ kọ. So opening and closing tag. And we call 1, 2, 3. Ẹ ti rí pé ó display. But kì í ṣe bí table gangan ṣe máa ń rí lélẹ̀ àbí, but a kàn mọ̀ pé ó tò ní 1, 2 and 3 náà ni. Nínú àwọn table yìí, nínú each row, a máa ń rí, for example, ẹ jẹ́ ká lọ wo nǹkan tí Google Excel, for example. Ẹ wo table yìí, ẹ rí pé ó ní heading, last name, sales, country, quarter. Then ó wá ní àwọn data lábẹ́ orúkọ nǹkan. Òkè yìí la máa ń pè ní table head. Each table row ó lè ní table head. Nínú table head yẹn la máa ń kọ heading sí nǹkan tá bá fẹ́ kó wà nínú table yẹn sí. For example, yẹ ká kọ name, school, age. Bí table wa ṣe máa mọ̀ pé table head la fẹ́ kọ ni wípé a máa ní, instead of table data tá kọ directly yìí, th ló máa jẹ́. So th yẹn máa jẹ́ kí table yẹn mọ̀ pé headings là ń kọ yìí. Ṣé ti rí pé ó ti look bold nítorí pé HTML browser wa ti identify pé table head ni nǹkan tá ń try láti kọ, la ṣe lo th yìí. So lẹ́yìn téèyàn bá kọ th tán, nínú th yìí a tún lè fi head tag láti fi wrap ẹ̀. Eléyìí máa jẹ́ kí ó easy fún wa láti identify ibi tí, ìtorí pé table máa ń wà very cumbersome, so ó máa ń dá kéèyàn section ẹ̀ pẹ̀lú table head. Then we have the table body. Table body yìí ibẹ̀ la máa kọ gbogbo àwọn entry wa sí. Ṣé mọ̀ pé tá bá fẹ́ kọ any row báyìí, a gbọ́dọ̀ kọ tr láti fi identify the next row. A máa kọ tr opening and closing tag. Then inú tr yẹn la máa wá kọ gbogbo àwọn data wa sí. A máa kọ td. Each entry máa ní td títí ẹ̀. So table data. Ẹ make sure pé ẹ close ẹ̀, torí tẹ́ bá close ẹ̀ ó máa wá confusing. Let's say Ade ni name. Then next data, school. A sọ pé Ìyàn Fọwọ́rọ̀gì primary school. Then age 28. So ọmọ 28 years ni Adé, ó dẹ̀ lọ sí Ìyàn Fọwọ́rọ̀gì primary school. Ṣé ti rí pé browser wa ó bá arrange ẹ̀ díẹ̀. Àtàbádé styling, a sì máa mọ̀ báyìí máa style àwọn table wa tó fi máa look real bí àwọn Google Excel yẹn.
but first of all ká kọ́kọ́ mọ̀ bí a ṣe ń kọ gangan yẹn syntax báyìí máa ń kọ tables. Tá bá fẹ́ kọ another row a máa kọ gẹ́gẹ́ bá a kọ first one yẹn náà. Ṣọlá school wo ló lọ? Ìdí-àpẹ́ secondary school. Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún 6 tí wọ secondary school. So ṣé ti rí pé a tún ti ní entry mi. So bí a ṣe máa ní entry lọ ẹ rí pé tá bá ní like 20 data tá fẹ́ enter table wa yẹn ó máa look very cumbersome gan torí ẹ̀ ló èèyàn ṣe gbọ́dọ̀ arrange it properly so that èèyàn ní ṣe mistakes. Àwọn tables yìí wọ́n tún máa wá ní àwọn attributes kan. For example tẹ́ bá notice pé àwọn school tá ń kọ yìí wọ́n gùn díẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé a máa fẹ́ kí wọ́n ní more than one column tó máa wà. Column ni látòkè báyìí. Ṣé mọ̀ pé row each row ní 1 2 3 tá wà yìí. Column ni gbogbo àwọn name school age yìí. Wọ́n máa ń wá látòkè sísàlẹ̀ ní tiẹ̀ ni. So column máa ń wà báyìí ní tiẹ̀ ni. So this is one column, this is another column, this is another column. So each cells wà lélẹ́yìí báyìí. But àtòkè báyìí láti máa ń kọ column. Row is usually horizontal, column is vertical. Ìyẹn máa jẹ́ kí ó máa wà confusing. Tá bá fẹ́ jẹ́ kí column yẹn kó wà expanded a máa lọ sínú each table data. Data tá fẹ́ expand yẹn gangan a máa kọ call span. Attribute tá máa fi increase ẹ̀ nìyẹn. A máa kọ iye number of column tá fẹ́ kó span síbẹ̀. For example tá bá kọ 2 ẹ ti rí pé column yìí ó ti extend sí the next column. Ẹ jẹ́ ká fún age yìí ní ẹ jẹ́ ká fún school ní call span méjì bí báyìí kó lè clear sí wa dáadáa. Tá bá fún ní call span méjì ẹ ti rí pé fúnra ẹ̀ ó look extended. 6 yìí age yìí ìtorí pé a fún Ìdí-àpẹ́ primary school ní 2 column ló ṣe ṣì wà ní abẹ́ schools yìí tí age yìí ò fi ráyè extend sí under age. Tá bá kọ call span tá bá fún ní 2 call span náà báyìí máa rí pé ó ti balance bẹ́yẹn. So call span yìí ó máa extend iye column tá bá fún that very entry. So bí a ṣe máa ń kọ table nìyẹn. So very soon a máa bẹ̀rẹ̀ style. Styling yẹn ló máa jẹ́ kí a lè style table wa tó fi máa ní àwọn border lines tó máa wà ní ara table. The next tag tá fẹ́ wò báyìí ni meta tag. Meta tag yẹn kí la máa fi ń ṣe? A máa fi ń pass information sínú browser tàbí a máa fi ń instruct browser wa láti ṣe nǹkan tàbí a máa fi ń jẹ́ kí àwọn search engines kí wọ́n lè index page wa pẹ̀lú instruction tá bá fi sínú meta tag yẹn. Ibo la máa ń kọ meta tag yẹn sí? Inú head ló máa ń sábà ló gbọ́dọ̀ wà. Ṣé rí head yìí? Inú ẹ̀ lẹ́yìn title ibẹ̀ la máa kọ meta tag yẹn sí. Meta tag self-closing tag ni. So ẹ máa kọ meta then self-close. So àwọn attributes wo ni ó máa ní àbá àwọn information wo la lè pass sínú meta tag. Number 1 a lè pass keywords. Keywords yẹn a máa kọ name then equals to normal syntax by máa add the attribute then keywords a máa kọ content yẹn náà ó ní
a máa fi kọ irú keyword tá fẹ́ kí àwọn search engines yẹn rí. A lè kọ HTML5, a lè kọ CSS, a lè kọ JavaScript, a lè kọ Yoruba, something like that. Then a lè add multiple metadata sínú HTML5 wa. Jẹ́ ká tó add àwọn nǹkan míì tá tún máa sábà add nínú HTML. A lè add description nípa page wa sínú meta tag. Description. Then content. A lè kọ programming Yoruba, something like that. Another metadata tá tún lè kọ ni orúkọ. A lè kọ author web page yẹn sínú metadata náà. For example, so màá close it. So a lè add multiple metadata sí inú HTML5 wa. Another one tá tún lè kọ ni HTTP equiv. So nǹkan tó máa ń ṣe ni pé a lè fi add function sínú, not really function, but HTML5 inú HTML ló wà exactly. So ó máa send the particular function sínú browser yẹn. So for example, tá bá fẹ́ máa refresh page wa every 5 seconds. Page wa ó máa refresh every 5 seconds fúnra rẹ̀. Ẹ jẹ́ ká test ẹ̀ wò. For example, ṣe notice pé a ti kọ this is the body síbí báyìí. Instead tá bá fẹ́ change anything ní page tá ṣẹ̀ṣẹ̀ máa lọ máa click refresh bí báyìí. Ẹ máa rí pé ó máa refresh ara rẹ̀. This is the body. Jẹ́ ká change, ká yọ body kúrò ńbẹ̀. Ẹ rí pé mi lọ sí refresh. Màá save ẹ̀ báyìí. Ẹ rí pé page yẹn refresh fúnra rẹ̀. Dẹ̀ yọ body yẹn kúrò ńbẹ̀. A lè fi sí 2 seconds kó lè wà faster ẹ lè rí. Ẹ rí pé bá fi body sínsìn tí mo save ẹ̀. Ẹ rí pé ó ti fi body yẹn sí padà automatically. So kò advisable ká máa fi refresh sínú metadata. Mo kàn fẹ́ ká mọ̀ pé irú attribute bẹ́ẹ̀ náà wà, irú attribute bẹ́ẹ̀ náà wà nínú HTML5. So a máa yọ ilé kúrò torí ó kàn máa refresh page yẹn. Then another important metadata tá tún máa sábà add sínú HTML5 wa ni character set. A máa ń pè ní char set. For example, character set tá máa sábà lò is UTF-8 character set. So eléyìí máa sọ fún browser yẹn pé irú character encoding tá ń lò is UTF-8. Kí ló ń jẹ́ character set gangan? Ẹni tí kò bá ní interest láti understand ilé a lè skip ẹ̀. But mo fẹ́ sáré ṣàlàyé nǹkan tó ń jẹ́ character set àti kí ni ìtumọ̀ UTF-8 yìí. Ṣé rí kọ̀ǹpútà wa kò kí máa rí gbogbo àwọn nǹkan tá ń kọ yìí. Lorem ipsum, this is the kìíní kan. Kò ń ṣe nǹkan tí kọ̀ǹpútà máa rí nìyẹn. Kọ̀ǹpútà máa rí zeros and ones lásán. 0 àti 1 nìkan ni kọ̀ǹpútà máa rí. So kí wá ní ọ̀nà tí kọ̀ǹpútà fi ń gbà display gbogbo àwọn nǹkan tí wọ́n gbà display yìí? Àwọn standards kan wà. Wọ́n máa ń pè àwọn kan ní ASCII. Àwọn kan wà tó ń pè ní ANSI. Àwọn kan tó ń pè ní Unicode. Gbogbo àwọn bodies yìí wọ́n set standard tí kọ̀ǹpútà fi máa recognize àwọn character yẹn. Àwọn ASCII yìí mean pé American Standard Code for Information Interchange. Àwọn ANSI yìí àwọn American National Standard Institute. Then àwọn Unicode yìí náà body náà làwọn náà.
nígbà tí àwọn ASCII yìí fi kọ́kọ́ set standards fún number of characters, a bá notice àwọn English bí àwọn American àtàwọn British ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣe kọ̀mpútà. So nígbà tí àwọn ASCII yẹn set àwọn character standards yẹn, wọ́n set ẹ̀ fún English alphabet àti àwọn numerals ta ní nínú tó súnmọ́ English language. But later, àwọn characters tó kù, àwọn countries tó kù náà wọ́n need láti represent wọn ní orí internet bí àwọn Chinese, àwọn Arabic, gbogbo àwọn languages yẹn. For example, Chinese nsìn wọ́n ní thousands of characters. Then àwọn Korean, Japanese, gbogbo ẹ̀ ni wọ́n á realize pé 128 characters àbí 256 characters tí ASCII set yẹn kò lè tó. Ìgbà yẹn wá ní àwọn Unicode ṣẹ̀ṣẹ̀ wá set thousands of standards láti fi represent àwọn other languages náà, so that anytime táwọn náà bá ti kọ language wọn, kọ̀mpútà máa lè recognize nǹkan tí a fẹ́ kọ sí ojú screen. Ìgbà yẹn ni ibẹ̀ láti wá rí àwọn standard bíi UTF-8, UTF-16 àti UTF-32. Standard tó wà mostly used because òun represent a lot of characters nínú other languages. Òun ni UTF-8 yìí, torí ẹ̀ ni a ṣe máa ń lo Unicode UTF-8 fún standard character set tá máa lò ní HTML5. Kí ni gbogbo nǹkan tá à ń try láti sọ yìí? For example, sí capital letter A, kọ̀mpútà kò ní rí A yìí. Nǹkan tí kọ̀mpútà ń rí ni 1000001. Small letter A, nǹkan tí kọ̀mpútà ń rí ni 110001. Wọ́n wá ń pe àwọn programming languages kan ní assembly language, àní TASM, àní MASM. Nínú àwọn assembly languages yìí, wọ́n tún máa ń pè wọ́n ní low level languages. A lè máa kọ 10001 ká máa fi code fún kọ̀mpútà. Ó ní àwọn programming languages tá a lè lò láti fi represent àwọn nǹkan tá a bá fẹ́ fún kọ̀mpútà. At the same time, kò le jù fún èèyàn láti understand. Then ó dẹ̀ tún súnmọ́ àwọn character yẹn. For example, sí capital letter A yìí nínú àwọn ASCII code yẹn 65 ni. So tẹ́ bá ń kọ assembly language, ẹ lè kọ A, 65 lẹ máa kọ tẹ́ máa fi represent A yìí. Then irú small letter A yìí, kìíní 97 ni ASCII code ẹ̀. Òun ló fún wa ní, tẹ́ bá convert ẹ̀ sí binary, òun ni ó máa fún wa ní value yìí. So reason tí àwọn standard yìí fi exist nìyẹn. Tẹ́ bá notice wípé English language nìkan la ṣe ń kọ látàárọ̀, ṣé mọ̀ pé àwọn languages míì bí àwọn Chinese, Korean, Arabic, even gan Yoruba, wọ́n ní àwọn characters kan tí ó ṣe represent pẹ̀lú A to Z àbí 1 to 10, 1 to 0 to 9 or something like that. So báwo ni kọ̀mpútà ṣe fẹ́ mọ̀ wípé èdè báyìí ni ẹ fẹ́ kọ sójú screen? So ìtorí ẹ̀ làwọn character sets yẹn fi exist. Yoruba language náà ní àwọn bí ẹ tó ní ọmọ nísàlẹ̀. So gbogbo àwọn yẹn náà wọ́n ní representation. Then àwọn minus, plus, nǹkan kan, equals to, gbogbo ẹ̀ náà character sets làwọn náà. So gbogbo àwọn characters yìí náà ní standard tí kọ̀mpútà fi ń dá wọn mọ̀. So àwọn bodies yìí náà set standard pé ẹ bá ti represent ẹ̀ pẹ̀lú so kodo, kọ̀mpútà máa rí irú character tẹ́ fẹ́ kí ó kọ. So that's all about meta tag. Next tag tá máa wò nísìnyí, a fẹ́ bọ́ sí styling. Styles yẹn a kò fẹ́ wo díẹ̀ bẹ́ẹ̀ ni àti bọ́ sí CSS. So kò fẹ́ kí a mọ̀ bá ń lo style. There are different ways of using styles. Number one, a máa ń lò as inline styling. Then a máa ń lo internal and external. Tá bá ti bẹ̀rẹ̀ CSS, la máa check internal and external. The first one tá máa wò ní inline styling. Báwo la ṣe máa ń lo inline styling nínú HTML? For example, nísìn
irú àwọn nǹkan tá a kọ yìí tẹ́ bá fẹ́ set bóyá colors àbí ẹ fẹ́ jẹ́ kí character yẹn kó tóbi sí i, so styling lẹ máa fi ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Style a lè lo as attribute really internal styling, inline styling la fẹ́ ṣe. Inline yẹn mean pé ẹ ń kọ style yẹn sáàárín àwọn tag yìí as an attribute. So tá bá kọ style equals to a máa kọ double quotation mark. Inú bíbá yìí la máa wá kọ property tá fẹ́ style àti value tá fẹ́ fún. For example, a fẹ́ style a color. Color is a property. Is a CSS property. A máa tẹ colon. Tá bá ti tẹ colon yẹn, a máa kọ value tá fẹ́. For example, in HTML recognize gbogbo àwọn major English colors. Tá bá sọ pé blue. So save and refresh. Ẹ notice pé adé ti di color blue. Tẹ́ bá fẹ́ change ìyàn fọwọ́ rọgí primary school sí color red, ẹ máa kọ style equals to double quotation mark, ẹ máa kọ property tẹ́ fẹ́ change color, then value wo lẹ fẹ́ fún red. Ẹ save. So yàtọ̀ sí àwọn English colors yìí, a tún ní àwọn ọ̀nà tá lè fi represent colors nínú programming language. A ní àwọn RGB, àwọn that is red, blue, green. A lè represent ẹ̀ náà pẹ̀lú hexadecimal. Hexadecimal yẹn máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú pound sign àbí hash sign, then 6 characters ló máa represent color yẹn. Ẹ lè lo RGB, ẹ lè lo hexadecimal àti àwọn mìíràn tá tún máa ń lò. So the most commonly used náà ni àwọn hexadecimal yìí, but RGB yìí náà máa wà common, especially tí wọ́n bá fẹ́ lo color range àbí transitioning àbí àwọn effect kọ̀ọ̀kan. So jẹ́ ká fún 6 yìí náà ní another color. So a ti fún 6 yẹn ní color green. Tẹ́ bá fẹ́ kọ, for example tá bá fẹ́ add another property sínú style wa, a máa kọ sínú semicolon yẹn. After tá bá ti kọ value ti first property tán, a máa kọ semicolon, then a máa kọ another property, for example font size 50 px. Px yẹn means pé pixels. So tá bá save a refresh, ẹ notice pé 6 yẹn ti tóbi sí. Another styling property tá tún ní background color. For example tá bá fẹ́ fún gbogbo table wa yìí ní background color, a máa lọ síbi table yẹn, a máa kọ style, syntax tá máa ń lò, then background dash color, then for example ẹ jẹ́ ká fún ní yellow. Notice pé background wa ti change sí yellow. Tó bá dẹ̀ jẹ́ pé table head lásán la kàn fẹ́ fún ní different color, a máa lọ sí row table yẹn. Ṣé rí pé row yìí gangan ni table yẹn wà. Jẹ́ ká copy style wa, ká paste ẹ̀ sínú table row yẹn. Then jẹ́ ká lò for example grey. A bá save ẹ̀, rí pé head wa yẹn ó ti change sí grey color. So ara àwọn property tá nìyẹn. A tún ní property kan náà tó máa ń pè ní border. Border yẹn mean pé line tí ó surround element wa yìí. For example tá bá fẹ́ add border sí ibi table wa, a máa lọ sí inú quotation mark yẹn, a máa tẹ semicolon, then a máa kọ border.
then colon. Border yẹn ó máa ń take property mẹ́ta. Number 1, how many pixel la fẹ́ kí border yẹn jẹ́. Number 2, type border wo la fẹ́, ṣé dotted line ni àbí continuous line. Number 3, color wo la fẹ́ kó jẹ́. So a máa kọ 1px solid black. A need láti kọ any comma or anything, ṣe rí pé ó ti fún wa ní border round gbogbo table yẹn. A need láti kọ comma or anything, just space lásán la máa fi sáàrin mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ ẹ bá dẹ̀ fi ẹyọ kan síbẹ̀, for example nsìn, tẹ́ ẹ bá fi black síbẹ̀, bóyá default tó máa ń jẹ́ gangan ní black, torí ẹ̀ ní black yẹn fi wà ńbẹ̀. So a lè fi red náà sí. Ẹ ti rí pé ó ti change sí red. Then tá bá fẹ́ jẹ́ kí ó tóbi dáadáa, lè ṣe ní 5 pixel. Ẹ rí pé border yẹn ti kí dáadáa. Solid yìí tẹ́ bá yọ kúrò, ẹ rí pé kò appear ńbẹ̀ mọ́. A lè lo dotted. Ṣé ti rí pé ó ti fún ní dotted lines. So ara àwọn CSS property or styling properties ta ní lélẹ̀. The next tag ta fẹ́ wò ní iframe tag. Iframe tag yìí a máa fi add element, document or web page sínú browser wa. Láì jẹ́ pé a fẹ́ kúrò lórí page yẹn, a kàn fẹ́ fi section kékeré kan, a fẹ́ fi showcase a particular document or video or web page. So iframe la máa fi ń ṣe. Kí ni nǹkan tí mo ń try láti sọ? Jẹ́ kí a wò. So iframe yẹn ó máa ń gba at least 2 properties. Number 1, a máa ń fún ní URL ta fẹ́ kó show nínú iframe wa. Source la máa fi add URL yẹn. Bá ṣe máa ń lo source níbi image láti fi add link image. For example, ẹ jẹ́ ká add link Nigerian flag ta ní tẹ́lẹ̀ síbẹ̀. Nigerian flag.png. Then ẹ jẹ́ ká tún add title frame example. So tá bá save ta refresh ẹ̀, ṣe ti rí pé ó ti embed sínú rectangular shape yìí. Jẹ́ ká add HR so that we separate it. Ṣe ti rí. A tún wá lè increase the width àti height iframe yìí. A máa add as attribute. So let's say width equals to 500 px. Shall we put it to this way? Then height, let's give it like 400 px. Shall we put it to this way? So a lè embed àwọn web pages náà sí inú iframe wa. For example, sì ẹ jẹ́ ká tá bá fẹ́ embed bí Google or YouTube, let's say ó kọ refused to connect. Reason ni wípé YouTube ò fi bẹ́ẹ̀ àwọn website wọn like kéèyàn máa embed website wọn sínú iframe, kéèyàn máa lọ máa mirror website wọn just like that. Ẹ jẹ́ ká lọ sí youtube.com. Let's say a fẹ́ embed irú image nsìn. Ẹ mọ̀ pé fídíò yìí ẹ bá lọ sí
URL website yẹn yẹ ká gbé sí bíbá yìí yẹ ká wo máa show ní browser ṣe rí pé kò connect náà but ó ní method tí ẹ lè fi embed YouTube video gangan. For example, since tá bá fẹ́ embed YouTube video yìí ẹ máa lọ sí jẹ́ ká wo share embed ṣe rí pé Ctrl C Ctrl V bá save ká refresh ṣe rí pé video yẹn ti wà embedded. Tẹ́ bá rí tag tí YouTube gangan fi share link yẹn rí pé iframe náà ni wọ́n fún width 560 px then height 315 then link yẹn source làwọn náà lò ṣe ti rí title video yẹn YouTube video player ṣe ti rí then frame border ẹ ti mọ nǹkan tá à ń pè ní border wọ́n fún ní 0 so kò ní border kankan then allow accelerometer that means accelerometer tẹ́ bá fẹ́ change ẹ̀ sí landscape àbí portrait bóyá orí phone lẹ tí ń wò then autoplay gbogbo àwọn properties míì tí iframe máa ń ní nìyẹn so nǹkan tí a máa ń fi iframe ṣe nìyẹn ó ti rí pé a lè play video yẹn ní àtòrí URL wa directly as long as tá bá ti wà connected sí internet so nǹkan tí iframe máa ń ṣe nìyẹn. The next tag tá fẹ́ wò báyìí ni div tag. Kí là ń pè ní div tag? Div tag yìí a máa fi ń separate page wa sí sections tàbí ká fi divide àwọn HTML pages wa for easy styling. A máa lo div tag yìí gan nínú HTML àti CSS. CSS gangan ni ó ti máa ń wúlò jù. Div tag yìí wọ́n máa ń pè ní block level tag. That means pé anytime tẹ́ bá ti kọ div ó máa separate ó máa fún page yìí ní at least one line space bí paragraph tag ṣe máa ń ṣe. Nǹkan tí mò ń sọ máa yé wa ń sìn. Ṣé ti rí pé ó separate sí another level ni. So div tag yìí ó máa ń wúlò gan nínú styling. For example, àwọn attributes méjì kan wà tó jẹ́ pé ó máa reoccur tá máa lò every time bóyá nínú CSS ni àbí nínú other programming languages. So they are class attributes. Class yìí nǹkan tí mo fẹ́ fi ṣàlàyé ẹ̀ níṣẹ́ mọ̀ pé téèyàn nínú school sìn a máa ń separate àwọn students nínú different classes. A ní JSS1, a ní JSS2, SS1, SS2. So every class yìí bí ọ̀pọ̀lọpọ̀ students tán wà nínú one class. Another one tá tún máa wò ní ID yìí ẹ rí gẹ́gẹ́ bí each individual student nínú class. ID card kan ni student kan máa ní but ọ̀pọ̀lọpọ̀ student lè wà nínú class. Ìgbà míì dẹ̀ wà tó jẹ́ pé student kan náà lè wà nínú class kan. Ìtumọ̀ analogies méjèèjì tí mo lò ní wípé ID a lè lò fún more than one element but class a lè lò fún ọ̀pọ̀lọpọ̀ elements. Kí ni àwọn nǹkan tí classes àti ID yìí tán máa ń ṣe? Ẹ jẹ́ ká fún wa example. Ẹ jẹ́ ká kọ́kọ́ kọ nínú div wa yìí ẹ jẹ́ ká fún ní Ìbàdàn is a big city. Lagos is a mega city. Òṣogbo is a beautiful city. So for example báyìí a máa fún class yìí ẹ jẹ́ ká fún ní city.
Tẹ́ bá notice pé gbogbo ẹ̀ a fún ní the same class. That means Ìbàdàn, Lagos àti Òṣogbo wọ́n wà ní the same class. Tó bá jẹ́ pé ID la fẹ́ fún, tá bá ṣe another div tá fẹ́ fún ní ID, àti rí pé ID yìí a lè fún two elements ní the same ID. Jẹ́ ká ṣe for example Europe, London is a city in Europe. Kí ni ìwúlò bá ṣe section ẹ̀ sí classes àti ID yìí? Eléyìí máa jẹ́ ká lọ sí next topic tá fẹ́ wò. Òun náà ni inline styling. Ṣé mo pa ti internal styling. Ṣé mo pa ti kọ́kọ́ inline styling tá fi style table wa. Now a fẹ́ lọ sí inline styling. Ìyẹn ló máa jẹ́ ká understand nǹkan tí classes ID tí wọ́n ń ṣe. Báwo la ṣe máa add internal styling sí inú HTML wa? Inú head la máa add styling, internal styling sí. Ẹ máa lọ sínú head báyìí. Ẹ máa kọ opening and closing tag or style. A ti ń ṣe CSS díẹ̀díẹ̀ nìyẹn. CSS yẹn òun la máa fi style pages. So inú àwọn nǹkan tí a máa ṣe nínú CSS la fẹ́ ṣe yìí. So style yìí, àárín ẹ̀ báyìí la máa kọ gbogbo àwọn CSS properties wa la fẹ́ fi style pages wa sí. So ẹ jẹ́ kí a style àwọn classes wa. Tẹ́ bá fẹ́ style any class, nǹkan tẹ́ máa fi identify fún CSS pé class lẹ fẹ́ style ni, ẹ máa kọ dot. Ẹ máa kọ orúkọ class yẹn. So .cd ni class wa. Ẹ máa tẹ curly braces, opening and closing. Inú curly braces yìí lẹ máa kọ gbogbo àwọn styles tẹ́ bá fẹ́ kọ sí. So ẹ make sure pé ẹ take note ti syntax yẹn. For example, sí a fẹ́ wá fún àwọn classes wa ní background color. Instead tá fi máa lọ máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan nínú each element, nínú each div yìí tá máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Tá bá ti style class yẹn, ó máa affect gbogbo àwọn nǹkan tó ní the same class nínú. So ẹ jẹ́ ká ṣe background color. Ẹ bá ti tẹ CSS property yẹn, ẹ máa tẹ colon, ẹ dẹ̀ máa kọ value tẹ́ fẹ́ fún property yẹn. Let's say blue. Ẹ máa close ẹ pẹ̀lú semicolon. Save, refresh. Ṣé ti rí pé gbogbo àwọn classes wa ti wà, wọ́n ti ní blue background color. Tẹ́ bá fẹ́ style ID, hashtag lẹ máa tẹ̀. Bá ti tẹ hashtag yẹn, ẹ máa kọ orúkọ ID yẹn. For example, Europe. Ẹ máa tún kọ curly braces náà méjì, opening and closing. Àárín ẹ̀ lẹ máa kọ CSS property tẹ́ fẹ́ lò. Ẹ dẹ̀ máa kọ colon, then the name of the value of the CSS property. Let's say red. Colon. Save. Ṣé ti rí pé àti style àwọn pages wa easily. Now tẹ́ bá fẹ́ add another CSS property bóyá fún àwọn classes yẹn, ẹ jẹ́ ká change color yẹn. Ṣé rí pé color black àti blue ó look dull. Ẹ jẹ́ ká change color yẹn sí white. So a máa tẹ color, then colon, then the value. Màá tún close ẹ pẹ̀lú semicolon. Bá refresh. Ẹ ti rí pé ó ti change sí white. So ìgbà míì wà tó jẹ́ pé nínú àwọn div yẹn fẹ́ style particular element, maybe orúkọ àwọn
city yìí ẹ fẹ́ kó look bold. For example, tá bá fẹ́ style Ìbàdàn, Lagos àti Òṣogbo yìí, ó ní tag kan tá máa ń pè ní span. Span yìí a máa ń lò inline nínú àwọn element wa. Ẹ gbọ́dọ̀ close span yẹn kó lè mọ̀ pé bíbá nìkan ni ẹ fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn sí. Ẹ jẹ́ ká fún span wa ní class. Ẹ jẹ́ ká fún ní ìlú. Mind you, a lè lo one quotation mark náà instead of double quotation. Gbogbo bí àwọn tá ń lo double, a lè lo single quotation mark náà instead of double. Nǹkan kan náà ló ṣì máa fún wa. But máa sọ reason tá ẹ máa ń lo double or single fún yín later. Ìlú. So, a máa lọ sínú head wa. Nínú àwọn class ìlú yẹn, ṣé mọ̀ pé class ni, so dot la máa lò. A máa kọ ìlú, then curly braces. Nínú ìlú yẹn, ẹ jẹ́ ká change font size yẹn sí kó tóbi. So, a máa lo font size 20 pixels. Ṣé ti rí pé tí àwọn ìlú yẹn name of city yẹn ti tóbi sí? Okay. A dẹ̀ tún lè change font weight náà. Font weight. Ẹ jẹ́ ká lo bold. Ṣé ti rí pé àwọn city yẹn ti bold sí? Ẹ jẹ́ ká change blue yìí sí black kó lè clear dáadáa. Ṣé ti rí pé ó clear dáadáa báyìí? So, a lè change oríṣiríṣi CSS properties. Ẹ jẹ́ ká lọ wo list of CSS properties. A lè change CSS properties. Tá bá dé CSS, a máa cover ẹ̀, máa style nǹkan. Ẹ ti rí color, margin, font style, height, line, font weight, letter spacing. So, gbogbo àwọn nǹkan tá lè fi CSS ṣe nìyẹn. Class àti ID yìí ó yẹ kó ti yé wa bẹ́ẹ̀. So, ID is for single styling and class will style many items together. Then a lè add multiple class name sínú class wa. Bóyá nínú ìlú yìí náà a tún fẹ́ add another style fún méjì nínú àwọn list mẹ́ta yìí. Ẹ jẹ́ ká change size àwọn méjì yìí sí nǹkan tó tún tóbi jù bẹ́ẹ̀ lọ. For example, size. A kàn rọra máa kọ sí ẹ̀gbẹ́, a máa fún space, a dẹ̀ máa kọ orúkọ class tá fẹ́ tún lò yẹn. Then a máa lọ sínú CSS wa. A máa kọ dot size font size. Ẹ ká fún ní 50 px. Ṣé notice pé àwọn méjì tí a change font size wọn yẹn, ìkan ni wọ́n tóbi sí. So, Ìbàdàn a add new class síbẹ̀. Lagos àti Òṣogbo la add new classes sí. Torí ẹ̀ ni a ṣe lè change sizes àwọn méjèèjì. The next tag tá fẹ́ wò báyìí ni form tag. Kí la máa ń fi form tag yìí ṣe? Form tag yìí wà fún tí a bá fẹ́ kọ bóyá registration page or login page tá fẹ́ gba input nínú lọ́dọ̀ àwọn tó bá visit website wa. Inú form tag yìí la máa ń kọ gbogbo àwọn registration yẹn sí. For example, tag kan wà tí tá máa lò every time. Tag náà ni à ń pè ní input tag. Ṣẹ̀rí input tag yìí self-closing tag ni. Òun kò kí ń gba opening àbí closing. So, oríṣiríṣi input ló wà. Ẹ máa notice pé tá bá save tá refresh nísìnyí, ó ti gbé text box tá lè fill anything sí nínú wa. Ṣùgbọ́n oríṣiríṣi input ló wà. We have the
attribute tá dẹ̀ máa fi ń determine irú input tá fẹ́ ni type, but the default type is text. Nǹkan tó jẹ́ kó gbé text wá fún wa nìyẹn. Tá bá save ẹ̀ ká refresh, same thing náà ni ó ṣì fún wa because the default is text. Àwọn type míì wo la tún ní? A ní radio button, a ní checkbox, a ní submit, so oríṣiríṣi ló wà. Tag kan náà tún wà tá máa ń pè ní label. For example, ká nípa fẹ́ gba input first name tá kọ báyìí, ẹ máa notice pé ó kọ sójú screen wa properly. Tag kan wà tí a máa ń lò. For example nsìn, àwọn ẹlòmíì wà tó jẹ́ pé screen reader náà máa ń lò láti fi ka screen wọn. So label yẹn ló máa jẹ́ kí wọ́n mọ irú input tí wọ́n fẹ́ enter. For example nsìn, label ó máa ń ní opening and closing tag. So irú first name tá kọ yìí, àárín label yìí la máa wá kọ sí. So téèyàn bá ti focus lórí input yìí, screen reader yẹn máa kà pé first name ni a fẹ́ kọ. Òun náà máa ní attribute kan tó ń pè ní for. For yìí a máa ṣàlàyé reason tó ṣe máa wà ńbẹ̀. For yìí a lè lò ní f name for example. So tá bá save ẹ̀, ẹ máa rí pé the same thing náà ni a ṣì ní. Lẹ́yìn type of text tí input yìí ní, a tún máa wá pè nǹkan ní name. Ṣé rí name yìí ó wà very very important. Gbogbo input tẹ́ bá kọ ẹ gbúdọ̀ fún ní name. Name yìí ẹ já pé òun náà ní first name. So first name yìí ó wà case sensitive. So ẹ gbúdọ̀ kọ ní, ó máa ń dá kéèyàn máa kọ ní small letter or camel case. Kí là ń pè ní camel case? Wọ́n máa sọ pé every second proper noun tó bá follow the first one tẹ́ kọ àbí verb ó máa wà ní capital letter. Nǹkan tá máa ń pè ní camel case name nìyẹn. Tá bá fẹ́ kọ any other thing náà sí, a máa kọ ní capital letter. Ṣé ti notice nǹkan tá ń pè ní camel case bẹ́ẹ̀? Tá bá fẹ́ kọ, bóyá a fẹ́ kọ next form, label for last name. Ti rí pé form wa ti ń dúró properly lọ díẹ̀díẹ̀. Nǹkan kan wà tí a máa ń pè ní line break. Tag tá máa fi ń ṣe line break yẹn ni br, just as simple as that. Tẹ́ bá ti tẹ br, that is line break. The next element tẹ́ bá fẹ́ kọ ó máa lọ sí next line. Ṣé ti rí bẹ́ẹ̀? A lè fún ní multiple line breaks náà. Ẹ rí pé ó ti fún ní multiple line breaks, but nínú normal CSS kì í ṣe line break báyìí kì í ṣe br báyìí la máa ń lò. Ó ní nǹkan tá ń pè ní margin àti padding, òun la máa fi máa fún àwọn element wa ní spaces. So tá bá ti dé CSS a máa kọ gbogbo àwọn yẹn. Tó bá jẹ́ pé next line náà la fẹ́ fi input yìí sí kó rọra wà lábẹ́ first name báyìí, a máa ra fún ní br, á dẹ̀ bọ́ sí abẹ́. Next type tá máa wò ní radio button. Ṣé ti rí pé radio button lélẹ̀? Ara nǹkan tí label tún fi máa ń dá ni pé ẹni tí ò bá lè click tiny space báyìí, label yẹn tẹ́ bá ti overlay lórí, ó máa ṣe click, á dẹ̀ click nínú radio button yẹn. Kí làwọn nǹkan tá máa ń lo radio button fún? For example, tá bá fẹ́ fill bóyá gender, male or female, something like that, a máa kọ́kọ́ kọ label fún ní gender. Jẹ́ ká fún ìyẹn wa ní line break.
Ṣé ti rí radio button yìí? Tá bá click nínú male àti female yìí, ẹ ti rí pé méjèèjì ló wà clickable, but ẹyọ kan la fẹ́ kó wà clickable ńbẹ̀. Ibi tí importance name wà nìyẹn. A gbọ́dọ̀ fún input wa ní the same name as the second radio button. Òun ló máa fi jẹ́ kó mọ̀ pé ẹyọ kan nú ẹ̀ ni a need. Ẹ notice pé a ti fún ní the same name nísìn. Tá bá click any one of it, ẹ máa rí pé ó máa alternate ẹ̀ bẹ́yẹn. Any one tá bá click, ó máa cancel the second one. Tá bá fẹ́ jẹ́ kí a bá click male yìí or female yìí kó click, ṣé mọ̀ pé tá bá click ẹ̀ báyìí kó click báyìí until tá bá tó gbé sínú ibi tí label yẹn ti máa wúlò nìyẹn. A máa fún ní label 4. Ẹ máa kọ male. A máa fún input wa ní ID male. Tá bá ti wá click male yìí, ṣé ti rí pé ó ti click bẹ́yẹn, because label 4 yìí ó represent ID. Ó gbọ́dọ̀ jẹ́ the same ID pẹ̀lú label 4. Òun ló máa jẹ́ kó wà clickable. Ṣé rí pé female yìí ò tí wà clickable until tá bá tó fún label yìí náà ní the same 4 àti ID tá bá fún input yẹn. Tẹ́ bá notice pé a ti ń lo ID wa báyìí. So ID yẹn ẹ lè fún 2 different elements ní the same ID. Notice pé ó ti wà clickable báyìí. So a tún máa pè nǹkan ní checkbox. Input type yìí checkbox ní type ẹ̀. Checkbox yìí bóun ṣe máa appear àǹtí ẹ̀ lélẹ̀. Àwọn nǹkan téèyàn máa ń click nínú tó máa ń fún wa ní mark. So for example nsìn bóyá ẹ fẹ́ select irú àwọn oúnjẹ tẹ́ like. Let's say one of the foods tẹ́ like ní ẹ̀bà. Then ẹlòmíì like iyán. Ẹlòmíì like rice. Ẹ ti rí pé label wa a lè click multiple fún eléyìí. So ìyàtọ̀ radio button àti checkbox nìyẹn. So àwọn eléyìí ẹ ní fún wọn ní the same name. Orúkọ nǹkan tí ó bá jẹ́ wà nínú label yẹn àbí nǹkan tẹ́ fẹ́ kí ó submit lẹ máa kọ. Torí name yìí ló wà important jù nínú input. Nǹkan tó bá wà nínú name yìí ló máa wà submitted sínú server. The next input type tá máa wò ní submit. Ṣé ti rí bóyá appear as a button. Ẹ ti rí pé báyìí click ẹ̀ ó fẹ́ gbé lọ sí another page, like it's submitting that form. Ẹ rí pé ó ń load browser yẹn. Tá bá click, ẹ notice ibi báyìí, ṣé ti rí pé ó ń load browser yẹn. So submit yẹn ó máa submit gbogbo nǹkan tó bá wà nínú form yẹn. Gbogbo nǹkan tó bá wà láàrin form yìí òun ni ó máa wà submitted sínú server. So nǹkan tí type yìí ló máa ń ṣe nìyẹn. Input type submit yìí òun náà lè gba value. Another attribute tó tún lè gbà ní value. Tẹ́ bá lo sign in. Nǹkan tẹ́ bá kọ sínú value yẹn ló máa show ní inú button yẹn. The default one ni submit tẹ́ bá kọ anything síbẹ̀. Name, máa fún ní name náà. Name yẹn náà submit. Torí nínú JavaScript ẹ lè need láti lo àwọn
orúkọ yìí láti fi ṣe nǹkan kan nínú browser. The next tag tá fẹ́ wò ní text area. Jẹ́ ká fún sign wa ní line break. Text area. Tẹ́ bá ti kọ tán ẹ máa rí nǹkan tí ó máa ń ṣe. Text area yìí a máa fi ń fill bí bóyá about me or description. Ẹ ṣáà ti rí bó ṣe rí. Tẹ́ bá ti rí ẹ ti máa mọ nǹkan tí wọ́n máa ń lo text area fún. So èèyàn lè fi fill long form. Ẹ̀rí pé ó tún wà expandable, ó wà resizable. Tí a bá fẹ́ kó wà resizable, CSS property kan wà tá ń pè ní resize. Òun ni a máa fi stop it from being resizable. But a lè lò nínú HTML5. CSS gangan la máa ti lè lò. So a bá ti dé CSS a máa rí bá ṣe lè resize it. And that property tá tún lè ṣe ni tẹ́ bá notice pé the default size yẹn ó kéré, ó ní bá ṣe lè fún ní default size tó bá tóbi through àwọn attribute kan tá ń pè ní row. A lè fún ní 20 rows. Ẹ ti rí pé ó ti kún dáadáa. A lè fún ní calls náà, that's columns. Calls yìí ló máa size width ẹ̀. Ẹ rí pé ó kéré sí i. A bá fẹ́ kó tóbi dáadáa, a fún 40 calls. Ẹ ti rí pé ó ti fẹ̀ dáadáa. So default size yẹn ó máa tóbi. A máa lè fill. Tẹ́ bá fẹ́ kó ní default text nínú, ẹ máa kọ nǹkan sáàrin ẹ̀ báyìí. So ṣé ti rí pé default text kan ti wà nínú ẹ̀. So ẹ lè yọ ẹ tẹ nǹkan tẹ́ fẹ́ kọ sí. Next tag tá máa wò lẹ́yìn text area ni select. So tag yẹn select là ń pè. Nǹkan tó máa ń ṣe ó máa yé wa nísìnyí tá bá ti kọ tán. But syntax ti tiẹ̀ ó gùn díẹ̀. Lẹ́yìn tẹ́ bá kọ select yìí tán, a máa kọ́kọ́ fún ní label. A ti mọ nǹkan tí label yẹn máa ń ṣe. Máa ń jẹ́ ká mọ nǹkan tá fẹ́ fill, form tá fẹ́ fill. Ẹ jẹ́ ká lo Yorùbá àwọn ẹranko tí mo like. Tẹ́ bá rántí bá ṣe kọ list tag àti table tag, bẹ́ẹ̀ náà ó similar sí bá ẹ máa ń kọ select. Nínú select yìí á fún wa ní kíní drop down tẹ́ ń wò yìí. Then nínú àwọn nǹkan tẹ́ bá fẹ́ kó ṣẹlẹ̀ nínú drop down yẹn, ẹ máa kọ wọ́n sínú option tag. Nínú option tag yìí lẹ máa kọ àwọn nǹkan tí ẹ fẹ́ kó wà selected sí. So àwọn ẹranko lẹ like, ẹkùn, ajá, olóńgbò, pẹ́pẹ́yẹ. Ṣé ti rí pé ó ti list options àwọn ẹranko. So ẹ lè choose anyone tẹ́ bá choose báyìí òun ló máa wà sent to the server. Label yìí outside the select tag yìí ló máa wà. Ṣé ti understand báyìí? Label yẹn ó máa wà ní outside the select tag yẹn. So àwọn ẹranko tí mo like. Select tag yìí ẹ máa fún ní ID. Ẹranko. Ẹ jọ̀ọ́ ẹ máa take note ti spelling. Because tí spelling yẹn bá ti yàtọ̀, form yìí ò ní submit tàbí kí mistake ṣẹlẹ̀. Then name. Ẹranko. So
mistake tiẹ̀ àwọn ẹranko tí mo like. So báyìí ẹ máa lè select any ẹranko tó bá wù yín, òun ló máa wá sent to the server. Select tag yìí ó tún ní attribute kan tá à ń pè ní size. Size yẹn máa jẹ́ kí a change iye options tá fẹ́ kó show. For example, tá bá kọ 4 síbí báyìí, ẹ ti rí pé a lè rí 4 options at a time. Tá bá fi 2 náà síbẹ̀, a máa rí 2 tags at a time. Then a lè scroll down láti choose. Ẹ máa notice pé kò drop down mọ́. So bí lè ṣe máa rí nìyẹn. Attribute kan tún wà tá máa ń pè ní multiple. Ìyẹn máa ń fún wa láǹfààní láti select more than one. Ẹ wá bá ṣe ń click ẹ ṣe rí pé a lè click ju ẹyọ̀kan lọ, even tẹ́ bá hold down control key tàbí shift key, ṣe rí pé ẹyọ̀kan la lè click. But pẹ̀lú multiple tá kọ yìí, tá bá save tá refresh ẹ máa notice pé bá hold down shift or control, ẹ lè select more than one. So iṣẹ́ tí multiple yìí ń ṣe ni tẹ́ bá yọ kúrò, ẹ máa rí pé even gan kẹ́ hold down shift or control, ẹ lè select ju ẹyọ̀kan lọ. Tag kan náà tó wà tá ń pè ní field set àti legend. Kí la máa ń fi field set yẹn ṣe? A máa fi ń group àwọn forms wa. For example, tá bá fẹ́ group first name, last name àti gender yìí papọ̀, a lè fún ní field set. Field set yìí ó máa wrap form wa débi tá fẹ́ kí ó wrap ẹ̀ dé. Ẹ notice pé ó ti group àwọn òkè yìí. A máa pè nǹkan ní legend. Legend yẹn ó dàbí ìgbà tí a fẹ́ fún field set yẹn lórúkọ ni. So legend yẹn ẹ máa kọ báyìí. Ẹ máa kọ orúkọ tẹ́ fẹ́ kó jẹ́. Let's say orúkọ. Ṣé ti rí pé ó kọ orúkọ síbí báyìí. Ẹ bá fẹ́ group ibi àwọn choices yìí débi ìsàlẹ̀ báyìí, ẹ máa ṣe bẹ́ẹ̀ náà láti bí end of this field set. Field set, ẹ máa kọ field set yẹn síbí náà. Ẹ máa end ẹ̀ sí abẹ́ select yìí. Ẹ ti rí pé ó ti group eléyìí náà lọ́tọ̀. Tẹ́ bá fẹ́ fún eléyìí náà ní orúkọ, ẹ máa fún ní legend. Let's say choices. Ẹ ti rí pé ó look okay bẹ́ẹ̀. So a lè style gbogbo àwọn kíní wa yìí pẹ̀lú giving them ID. A lè fún wọn l'ID, a lè fún wọn ní classes tí form yẹn fi máa look very presentable. I man design form page yìí. The last thing tá fẹ́ show ni tá bá click submit, báwo ni a ṣe máa send data tó bá wà nínú form wa sínú server. Níbi form tag yìí ṣe mọ̀ pé gbogbo nǹkan tá ń kọ látàárọ̀ ó wà láàrin form tag yẹn. So tá bá fẹ́ submit there are two types of ways tá máa fi submit the form. Attribute tá dẹ̀ máa fi submit ni method. So method yẹn méjì la máa ń lò. Oríṣiríṣi ló wà o, but méjì la máa ń sábà lò. A máa ń lo get, capital letter la máa fi sábà kọ, or post. Ẹ ní kọ papọ̀, is either kẹ́kọ̀ọ́ get or kẹ́kọ̀ọ́ post. So ibo la ti máa ń lo get, ibo la ti máa ń lo post. Ṣé rí post yìí, tẹ́ bá fẹ́ submit, tẹ́ ẹ fẹ́ kí anything show níbi URL. For example,
tẹ́ bá ní password nínú ibi báyìí or any sensitive data, bóyá credit card information or password or BVN or social security number tẹ́ ẹ fẹ́ kí ó hàn níbi URL yìí because àwọn hackers lè hijack URL yìí kán dẹ̀ rí àwọn information tẹ́ ń submit. So bíbá yẹn lẹ ti máa lo post. But tó bá jẹ́ pé bóyá first name àti last name àti gender lásán, àwọn insensitive info ẹ fẹ́ submit, ẹ lè submit ẹ̀ by get method. Tẹ́ bá fẹ́ submit ẹ̀ à ń pè attribute kan náà ní action. Ṣé rí action yìí, ibẹ̀ gangan lẹ máa kọ. For example, tá bá ti bẹ̀rẹ̀ sí ní kọ́ PHP, òun lẹ máa fi mọ bọ́n ṣe ń submit sí server àti bẹ́ẹ̀ lè get information across from the server to the user, láti front end sí back end or láti back end sí front end. So action yìí, ibẹ̀ lẹ máa kọ orúkọ file tẹ́ fẹ́ kó process form yìí sí. Tó bá jẹ́ pé a fẹ́ submit ẹ̀ sí server nsìn, a lè kọ index.php. So PHP file yìí a máa ti kọ sínú server wa. Ibẹ̀ ni a ti máa process àwọn information tí a bá submit. Ẹ jẹ́ ká try láti fi get method yìí submit form wa. Mo fẹ́ kẹ́ pay attention sí URL yìí. Bíbá ló máa ń pè ní address bar nìyí. Àwọn nǹkan tán kọ síbẹ̀ ló ń pè ní URL. So ẹ jẹ́ ká try ẹ̀. Ẹ máa notice nǹkan kan. Tá bá ti click sign in yìí, kẹ́ pay attention sí URL yẹn, kẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Sign in. Reason tí ó ṣe lọ ni pé kò sí file, create file kankan tó ń jẹ́ index.php, so kò process data wa. Ẹ wá wo bíbá yìí, ẹ wo first name, ṣé rántí pé prof ni mo kọ síbẹ̀. Last name, a kọ Yoruba Programmer. Gender, I choose, kí la choose níbi gender, on ló wà ńbẹ̀. So information tó máa wà submitted sí server ni ẹranko, I choose ajá, a dẹ̀ click submit button. So àwọn information tó máa wà sent to the server tá bá ti click submit button yẹn nìyẹn. Kí ni reason tí ibi gender yìí fi kọ on lásán instead kò kọ male or female? Níbi input yìí, ó ní attribute kan tá ń pè ní value. Gẹ́gẹ́ bí submit yẹn náà ṣe ní value, àwọn radio button náà ó máa ń ní value. Nǹkan tó bá wà nínú value yìí ló máa wà sent to the server. So a gbọ́dọ̀ make sure pé a fún ní value. Àti àwọn checkboxes wa náà, a gbọ́dọ̀ fún àwọn náà ní value. Nǹkan tó bá wà nínú value yẹn la máa send sínú server. So tá bá save file wa, tá refresh. So ẹ jẹ́ ká tún form wa fill. Yan, then ẹkùn, sign in. Ẹ jẹ́ ká pay attention sí URL. Ẹ ti pé first name prof, last name Yoruba Programmer, gender female. Ìyẹn la choose fún food, then ẹranko ta like, ẹkùn la choose. So ṣé notice pé àwọn names yìí, name tó wà níbí báyìí, òun ni ẹranko tẹ́ ń wò yìí. Gender tẹ́ ń wò yìí, òun ni name tó wà níbí báyìí. Àwọn name tẹ́ fi sínú input yẹn, òun ló ń show bẹ́ẹ̀. Ẹ rí pé first name, òun ni name tẹ́ kọ síbi name yìí. So àwọn name yìí gangan ni nǹkan tó wà submitted sínú server.
ṣó ti yé wa bẹ́ẹ̀. Now ẹ jẹ́ ká change the form method wá sí post. Ká tún wá try láti submit àwọn nǹkan tá a kọ lẹ́ẹ̀kan yẹn. Kẹ́ pay attention sí URL yìí. Lẹ́yìn tá a click sign in, ṣé ti rí pé inú file tó ń process wa yẹn ni ó show straight. Ó kàn sọ fún wa pé index.php. Nǹkan tá a bá wá kọ sínú index.php file yẹn pé kó ṣe ló máa show nínú page yìí. Ẹ ti rí pé any sensitive information ní show nínú URL. So reason tá a ṣe máa ń lo get method or post method nìyẹn. So usually tẹ́ bá ń design website, post method yìí lẹ máa sábà máa lò. Àyàfi tó bá jẹ́ pé bí search engine, bóyá bí ẹ ní link kan lórí website yín tó jẹ́ pé táwọn èèyàn bá fẹ́ search fún nǹkan, ibẹ̀ lẹ ti máa lo get method torí ẹ ní anything láti hide from passing through the URL. Àwọn nǹkan kan wà tá a máa ń pè ní HTML entities. Àwọn entities yìí la máa fi represent reserved characters. Kí làwọn nǹkan tá à ń pè ní reserved characters? Tẹ́ bá wo àwọn tags wa, ẹ máa rí wípé àwọn characters tá à ń lò yẹn, for example, less than, greater than, àwọn double quotations àti forward slash nǹkan kan yẹn. À ń lò wọ́n nínú àwọn tag yẹn as reserved characters. That is why tí a ṣe ní HTML entities láti represent àwọn special characters kan. Ẹ jẹ́ kí n fún yín l'example nǹkan tí mo ń sọ. Ní àárín div yìí, ẹ imagine pé a fẹ́ kọ div sáàrin ẹ̀ báyìí, àbí closing div sáàrin ẹ̀ báyìí. Ẹ máa notice pé bóyá a fẹ́ kọ kíní gangan div yìí. Wèèwà yẹn, ẹ jẹ́ ká save ká refresh. Ṣé rí pé ọ̀tọ̀ ni nǹkan tá a rí lójú screen. Nǹkan tí kọ̀mpútà ń rí ni wípé this is an opening div and this is a closing div. So eléyìí gangan kọ́ ló ń close. Ẹ máa rí pé bíbá yìí ó kọ́kọ́ kọ quotation mark yẹn síbẹ̀, then ó tún wá kọ another quotation mark sí next line bí ìgbà tí a ti close div yìí ń bíbá yìí. Irú àwọn ibi tí HTML entities ti máa ń wúlò nìyẹn. Ẹ need láti há àwọn eléyìí sórí. Ẹ kàn máa wò online pé anything tẹ́ bá fẹ́ kọ, ẹ máa wò online pé báwo lẹ lè kọ sósósó HTML entity kan Google máa gbé jáde fún wọn. Nǹkan tá a máa fi represent irú less than sign yẹn òun ni ampersand. We have two types, entity name àti entity number. Entity names yẹn ó easy láti remember ní tiẹ̀, but most àwọn browsers wọ́n support gbogbo àwọn entity name, but entity number kò easy láti remember, but àwọn browsers tó ń support ẹ̀ pọ̀. Irú less than yẹn sìn, entity name ẹ̀ ní is ampersand lt then semicolon. Tẹ́ bá save by, tẹ́ bá refresh, ṣé ti rí pé less than sign ló gbé wá sójú screen. So imagine ká fẹ́ kọ div yìí, kọ́ tẹ́ kàn máa kọ náà nìyẹn. Div, then ti greater than sign is gt semicolon. Ṣé ti rí pé a ti kọ div wá sójú screen bẹ́ẹ̀. Àwọn kan míì náà tún wà tí ó jẹ́ pé a máa fẹ́ kọ, for example tẹ́ bá fẹ́ kọ copyright, HTML entities náà lè máa kọ. Ṣé mọ̀ pé kò sí tó máa ní sẹ́kùn yẹn, ṣé mọ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lórí keyboard. So HTML entity lè máa fi kọ ampersand copy then semicolon.
ṣe ti rí sí tí mò ń sọ lélẹ̀ àwọn bíi copyright kìnìkan. So a ní ẹ jẹ́ tí wá show yín ní another thing. Ṣé mọ̀ pé tẹ́ bá kọ nǹkan sínú HTML code báyìí, tẹ́ wá fẹ́ kí a lot of space wà. For example, sin a fẹ́ kí a lot of space wà ká tó kọ another thing. Tí n bá fi a lot of spaces sí bí báyìí tí wọ́n á kọ this is it. For example, ẹ rí pé mo fi a lot of space sáàrin bí báyìí, but tẹ́ bá save ẹ̀ tá refresh, ẹ rí pé only one space ni browser wa ló fún wa. Kò recognize gbogbo other spaces tí mo fún yìí. HTML entity kan náà wà tá máa fi ń fún page wa ní non-breaking space. Space tí ò ní lọ sí next line, tó jẹ́ pé ó máa fún àwọn characters wa ní enough space. Náà ni pé ní MBSP. Ṣọ́mà, ẹ máa notice pé extra space máa wà ní àárín copyright àti this is it. Ẹ ti kó ti fún ní extra space. So NBSP yìí máa fún un ní one extra space. So tá bá need púpọ̀, a máa kọ́kọ́ iye tá bá need báyìí. Máa rí pé ẹ gbó fún ní enough space láàrin. So iṣẹ́ tí àwọn HTML entities yìí máa ń ṣe nìyẹn. Àwọn HTML entities míì náà tún wà tó jẹ́ pé bí ẹ fẹ́ kọ náírà sign àbí dollar sign àbí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, gbogbo wọn náà ní HTML entities wọn. So you might need láti look it up online. Ẹ bá fẹ́ kọ Japanese yẹn nìyẹn, dá pé Euro náà ní títí ẹ̀. Ẹ kọ lọ sí online, ẹ kọ HTML entities. Ẹ ti rí ìkọ́kọ̀ ampersand àti àwọn orúkọ yẹn. Ẹ wá wo entity number tá à ń sọ nìyí. Ẹ mọ̀ pé ẹ jẹ́ ká wo irú entity number registered trademark. Mo kọ ampersand then hashtag in 174. Ẹ kọ registration trademark yẹn fún wa. So anyone tẹ́ bá fẹ́ kọ, ẹ kọ wá sí online kẹyẹ̀wò. Àwọn special characters náà pọ̀ bí àwọn tick, àwọn tilde nǹkankan. So gbogbo ẹ̀ náà lọ ní bí wọ́n ṣe lè represent wọn pẹ̀lú HTML entity. Ṣé rí pé ilé ìtùnú ní elaborate. Àwọn kan wà tí wọ́n ní entity name. Ampersand fún rẹ̀ náà ní HTML entity. But àwọn eléyìí wà tẹ́ máa rí lórí keyboard. Ṣé rí pé gbogbo characters gan ló ní entity number. So ṣé ti rí àwọn tó ní entity name dáadáa làwọn eléyìí. So by máa represent àwọn reserved characters nínú HTML ni.